that don't let us forget history. Everything will die on earth. History will not die. Our Kábíyèsí, long life. This is your time, sir. We have been hearing good history. But we want to exalt us. And let that good history continue. Because everything God will forgive you. He will never forgive you of vengeance or wrong history. Every judgment that men do on earth, if you don't do it on earth, there is somebody that replace it. The reason for the king is to make judgment, to do the right, to do the right judgment, to do the right judgment without looking at anybody. Without looking at anybody. I pray for you. Long life and prosperity. Wisdom, knowledge to do it. We are going to ọmọ alágbo ọmọ ògùjẹ ọmọ rómọ máṣọṣẹ ọmọ sóyún sógbẹ̀dẹ ọmọ àgọ́ òdó lòkè ọmọ olórùbú ẹ̀pà àwa rẹ̀ ọba wájọ ọmọ alágbo ọba wájọ ọmọ kòró ọba wájọ ọba wájọ ọba wájọ ọmọ alágbo ọba wájọ ọba wájọ ọba wájọ wájọ mọ jẹ ọmọ alágbo. ọmọ bíbí ìlú Ìpétú ni kábíyèsí Orílẹ̀ Ìgbókó. Tá a bá máa ń ṣe ọdún báyìí tàbí a bá ń ṣe nǹkan nínú àdúgbò wa yìí, a máa ń kọ orin kan pé ó tèrò dé àwa ló jọmọ ẹlẹ́rìgì kámọ̀dílé àfọ̀bàjẹ́ ó tèrò dé àwa ló jọmọ ẹlẹ́rìgì kámọ̀dílé àfọ̀bàjẹ́ Ìpétú Onígbésà o Ìpétú Onígbésà o mo fàṣẹ mi ro ó kìjikìji o Ìpétú Onígbésà o
ẹ wá dúró tì wá báyìí o a wá ṣàdúrà ń bí nítorí pé à ń ṣọdún 5 lórí ìtẹ́ tá bá máa ṣọdún 10 a tún fẹ́ padà wá síbí gbogbo àwọn ọmọ Ìpétú tó wà ní àjò kọ́kéré kó wálé o kọ́kéré kó wálé o kọ́ máa gbókù wọn wálé o kí inú gàyí kó bẹ̀rẹ̀ sí ni máa dùn fowó kó dùn fọ́lá kó máa dùn fún ọlà ká má ra burú inú gàyí mọ́ o ká má ra burú nínú ìlú yìí mọ́ kí ìlú yìí máa gbèjà owó kó máa gbèjà ọmọ kó máa gbèjà láfíà fún gbogbo wa báyìí ìtí mo sọ lé ní ó ti rí bẹ́ẹ̀ o. a ṣe púpọ̀ ẹ̀ láyé láàrin ẹbí láàrin ọ̀rẹ́ láàrin ọmọ ó lè ti rí bẹ́ẹ̀ lè ti ṣe bẹ́ẹ̀ Ìlú Ìgbésà lè bàjẹ́ o ilé nìkan kò ní bàjẹ́ o orílẹ̀ gbóko kò lè bàjẹ́ o gbogbo wàhálà kábíyèsí wa tó ń ṣe síbẹ̀ yẹn Ọlọ́run ló lè sọ ohun Ọlọ́run àlùsọ lè sọ tó pọ̀ o aṣọ lè sọ tó pọ̀ o wọ́n lù pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ mo sọ lẹ́kan mo láyé jẹ́ ṣe ò jẹ́ ìlú ẹ máa jẹ́ ó dẹ̀ ti ń jẹ́ báyìí o á dẹ̀ jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ á jẹ́ pẹ́pẹ́pẹ́ ẹ̀ta bá ṣẹ̀ kó lè dáríjì wá ó kú Ọlọ́run adájú gbogbo wa o ó dẹ̀ ti bẹ̀ ti ṣe bẹ́ẹ̀ o ìṣímọ̀ dúpẹ́.